ilaha illallah, Allah, la ilaha illallah. Allah, la ilaha illallah. Allah, la ilaha illallah. Allah, la ilaha illallah. Mo Olorun oba to da mi sura to pe mo dara leyan atikiri eleyi tun yato sita tijo te tun boye afi laruba o laruba wa se dikiri seyin yoruba ba so leleyi to kan eni so ni bole ana re boya kan so fun pawon ni oju inna mina shiri laikin olorin emi azizi wanda agba mi lade ko ni lugbelu godo ti ko o ke ni le wa la la ila ila la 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 ila ila la oyo koro ko si ni koro orin mi nfun ni ni wo san institution agba pelu oye lati morin to si un bo si oba to sa mi lesa Tosha mi lesa, fun mi lebu, mo moruko e, dakun yenki e mi ma foba, ti o ni pare subhanaka mi ma folon, mi o dawo dele bi topolo, gbogbo ara mi lo wulo fun mi, akibaru agbolohun to bi, oba to le pani to le jini. Allah la ilaha illallah, Allah la ilaha illallah. Daku tan saju nti o pa eniyan nse mi pelajo lorun olore ofe ko ni gba naira ope lo nja la usati lillahi rabbil alamin ite harukina mina shukuri fifore hanu opolo bi mba pe ani kin pe sagbara osho ti o wulo khatamallahu jalala allahu jalla jalalu allah la ilaha illallah allah to san lo lo to to orun wa to suba loju san irukin wole o meso jade kari ola o fun wa lo nje ta lo le so lohun la leju bolowo da o irele asoba ilu o asoba ilu o nibi to mo tabi ya o si eledumare o la fi we satiramani mi o ni dake nibi kin pe atikiri ran ti e sale lojojumo ni ma gbe e la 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 atikiri la fi ko mi lede o ti wa rorun bi pe mo iran shaytanir rajim bismillahir rahmanir rahim wa idibuta قال إني جعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهد الظالمين وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهلهم من الثمرات من آمن منهم بالله واليوم الآخر قال ومن كفر فأمتعه قليلا ثم أدخله إلى عذاب النار
وبئس الإنسان المصير وإذ يرمي بأهلهم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لا أبدا ما بلاد جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم يا أيها النبي حسبك الله ومن تبعك من المؤمنين إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم صدق الله مولانا العظيم وبه طويل لنا يا جمالنا إلهي يا بالخير موسى ما سليمان الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلاة على خير أنام محمد وآله وصحابه وأنصار أحمد الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول وبهم طويلنا آيات جمالنا إلهي يا بالخير مسمى سليمان سيدنا رسول الله عليه السلام الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولآتب لما سبق نادر العك بالعك والعادي إلى صراطك المستقيم وعلى آله أكا قدره ومقدار العسيم آمين هديات مني إليك يا رسول الله صلى الله عليه وسلم أكي ألوم الله أكبر أي النبي ومحمد صلى الله عليه وسلم عليكم يا ألوم أتانوي Koba Sheikh Ahmed Tijani radiyallahu ta'ala anhu Maulana Sheikh Al-Aj Ibrahim Niyaz Niyaz radiyallahu ta'ala anhu Sheikh Abu Bakr Siddiq Al-Miskin Billah Sahibu Lidirak radiyallahu ta'ala anhu Koba Bawa Zahibi Wilayat Al-Kubra فضيلة الشيخ آدم عبد الله العلوري تغمد الله برحمته آمين قوابا ومرؤوم مفتي الكبير
فضيلة الشيخ كمال الدين الأدب رحمة الله عليه اللهم ولا بابا عين اللهم تيا داروكا تا ترفون توات الله سواجو اللهم بابا وامي مرتبة إلوري فيه ايا اي بلاي كاسي فيه كاتو بلاي كاسي فيه والله والله يا اسمك من الناس لا تخاف دركا قوة إلا بالله العلي العظيم ابان جي قاري بابا وا ولا وا بالوري ati gbogbo agbegbe re lo masa jari won pe amen olorun je ko ma fi odun yin odun amen ma se le ila se ma fun wa amen kama asanallahu fi ma mado kazalika yusin fi ma baka oba to ti fun wa na wa da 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 si lawon odun to ti lo koja ti wa fi kon kare to fi pe 25 years o we yi to ku na ti won o se laye lede aye na pelu gbe ni atalafia ara olorun je nje ti won o se ni daada nbe jo po ju ti won ti se se yin lo aminu gbogbo awon agbalagba ti won ti lo ninu ile yi lati bi onka ti bere tin je ni ayarakumullah bi nasiri to fi wa dire eleko kan laye olorun ya fi won amen baba wa fagba baba sheikh alim si olorun masaba yonu si won amen yonu si won yonu sa to bi won amen mama ti won bi baba wa lalaba ilu olorun toni to wa se olorun pe olorun masaba ya fi won amen baba wa oba jeta olorun ya fi won amen baba wa oba na olorun sa ya fi won olorun nabi wa muhammad sallallahu alaihi wasallam ela toro gba won tin je baba gba won loye oba abalokun mere ni awon haima ladara baba wa imam agba olorun sa jari won pe amen obo alangbo ani magaji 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 ni olorun ba wa pelu won olorun nabi wa edoro daud ko kan amen moki ikale awon agbalagba aye da ko mo lo bi nasiri moki baba ti won je se amanu yoko toni baba wa honorary justice fadilatu sheikh arun adama ya tahu foma grand cadi Allahun je ka ri yin pe o amen ola nabi muhammad sallallahu alaihi wasallam albaraka ola awon eni olohun amen ola ola titubi ola je kan re amen mo ki baba wa baba wa fadilat alhaj suleiman alapan sanpa Adama Allah wa yatahu. Ya ya. Dama e dama sani he. Ayara ku Allah. Dama sani of Ilorin. Samanu Limsa. Olorun wala Nabi Muhammad je la se pe nbe o. Aminu. Ola ti to bi Olorun. Amin. Ola je kan Olorun. Amin. Abaraka Allah wa fa. Amin. Oke kale awon se wa Usman gbogbo awon te wa jo gbogbo mo ki o wa gba na Olorun do ti gbogbo yin mo wa ki honorable wa alhaja wa segi lola haja wa sahada adama Allah wa yataha oba ti o gbe yin sibe ko la awon agbalagba ti en dele fun wa ni aja segi mama Allah alege alalege to e ma wi Allah Olorun ti o fi aja wa segi sibe to fi gba ye yin Olorun ma fi gba kan yin labuko amen albaraka Allah awon eni Olorun oba to ti pan yin le ma kan yin labuko amen
Okay, ila buku. Gbogbo n to ti se fun yin to fi sapanle yin ma gba kan ko lara yin be. Amen. Bẹ́yìn se wa je ni se dunun fa to bi gbogbo n to jade lara yin na Olorun se wa ni se dunun. Amen. Ola wa ni Olorun. Adi awati o wa njoko yawo aba wa madbuka o adam Allah wa yataha to wa represent ya governor Olorun ba duro ti yin o amen alhaji wa kawo Olorun ba gbadu awon juba yin lo amen ola iti annabi wa Muhammad sallallahu alaihi wa sallam sagaya to ti lo Olorun ko ba gbadu are amen alhaji wa yeye oge augustate ko Olorun sa ba duro ti amen gbogbo awon janka janka mo ki gbogbo awon je mo wa ti baba ti won wa joko awon awodi ti won ti lo atara to kunbi anakumullah olorun mo sa gbadura gbo yin oba to fi yin han olorun mo fi yin pa ma o amen oba ne muhammad gbe so olorun gbadura yin gbogbo ti wa nje apapo youth ni emirate wa yi ti won gbe program baba wa lola oba fulorin ti won gbe laruge tori pe ana fe dagba Allah won ma yinu leyi won si ma ya agba Olorun dagbo ina lagba dada amen Olorun o si pe yin leyan amen ti o ma fi japan le baba wa lola wa ba ilu Ilorin amen Ola nabi wa Muhammad sallallahu alaihi wasallam baba wa professor Gambari to wa lai to gani sin Olorun baba won la ka ma pe ni remilekun Allah to n gba seni peye ji ko nbe gbogbo wa ninu wa nbaje pe asowo Kwara ti ya wa tan be nanu Olorun ni ke tan Allah oda mu baba professor Gambari wa o tun jogun aye nla nla fun won Olorun mo sa je won so dada amen Olorun je won so dada amen Olorun je won so dada amen Ola nne mama o fi wa panu leyi leni ma fi won doju tinu leyi amen amen bi Olorun Ola je kan re amen abarko la won afa amen Alifa baba wa ni ota Olorun mo sa gbadu aye wa ti ati gba wa du be Olorun gbadu agbo yin je Olorun lo bi ni salamun la alaykum wa rahmatullahi wa barakatuh wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh wa kulli alhamdulillahi وسلام على عباده الذين اصطفى الله خير أما يشركون وكل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير أما يشركون ربي أوصيني أن اذكرني ما تكلتي أن أموت علي وعلى والدي وأني حمل صلي أن ترضى ودلني برحمتك في عبادك الصالحين ربي أوصني أن اذكرني ما تكلتي أن أموت علي وعلى والدي وَأَنِي أَمَلَ صَلِيًا تَرِدَهُ وَأَدْكِلِنِي بِرَحْمَتِكَ فِي عِبَادِكَ صَلِيًا وَقَالُ الْحَمْدُ لِلَّهِ الَّذِي أَصَابَهَنَّ الْحَسَنَ إِنَّ رَبَّنَا لَغَفُورٌ شَكُورٌ وَقَالُوا الْحَمْدُ لِلَّهِ الَّذِي أَصَابَهَنَّ الْحَسَنَ إِنَّ رَبَّنَا Adi ini modi ala sidiki wariji ni mooraja sidiki wajia ili mela dohun kasuli to na nasi iram wabobi adi kili ni modi ala sidiki wariji ni mooraja sidiki wajia ili mela dohun kasuli to na nasi iram
amudu ya salijud lakalli amudu ya salijud wali fadili wali ula tabarakita chunji mantasha watamunu tabarakita chunji mantasha watamunu wafa kani yolong on la kale amdu ogbafunre olohun la kale amdu ya salijudi wali fadili wali ula oba wo ali fadilu ya salijudi olohun oba oba olore nta wali fadili olohun oba na lobo ola wali ula olohun oba na loba giga tabarakatu ti ma ntasa wa tamunu oni bi ma re olohun bi gbangba re olohun temna ma ntasa o tu ti ma ntasa o eni ba wo olohun lo fun eni ba wo lo ko fun eyan ma do ase ka do afigba elomi o se koni rona abayo gbogbo ti a fi de eyan laye ni oni ko si ni da amwa ni wa imi ko wa lawo ba ko fun ni wa le ni kun si ni po baba ti wa lawo ko fun baba ti tana ni ohun tabaraka tuti ma ta shau wa tamuna tabaraka tuti ma ta shau wa tamuna pateta yi ti afa yi fi yan Olorun to na gbọ fun re Olorun ba ya salijud oba Olorun nta wali fadili baba wali afa gbara wa yi ile baba Sheikh Alim radiyallahu ta'ala anhu ima lodola gbogbo nteyan ba se to ba faniya daada se fọlọhun to tori nkan kan se to sin ọlọhun nitori ọlọhun ke po fe gba nkan kan be ọlọhun wa compensate re baba afa gba won sin ọlọhun gbogbo nti baba na ni lo fi sin ọlọhun lai so fọlọhun pe wa nkan bayi ama gba tọlọhun fe reward won o compensate won lawa ni jafa olohun wa fi lawa ni toba ofikun anakumullah latodo baba wa oba abdulsalami rahimahumullah won wa nba bo de gbogbo n to wa jade ninu leyi oke ni won ima ni won ola ni won wale olohun si ni gbogbo won won lola won lore won si ga o fi wa di odo baba wa mo mertaba baba wa ba toni to an be lere aga olohun wa fi won se san fa won ti won ti lo baba la ya na alquran ba ni lo si suratul nisa'i ko am amu yasujuna salama atahumullahu min fadli walaqad atayna ala ibrahima mulkan walaqad atayna ala ibrahima fadla wa atayna mulkan azima Allahni e a ma pegan bi amuya sudu nana sa ije ma wa pegan eyan se fe ma pegan bi amuya sudu nana sa la ma tahumullahu min fadlihi nena tola oba to bu fun wa ina ola tola n bu fun idile wa baba wa afagba Sheke Alimi idile baba wa bawa ninu leyi na ni baba wa abdul kadiri inu leyi na ni bebe lo baba suruko neni inu leyi na ni amiya suduna na salama ta umulau mi ma
Kéri ń tọ́lọ́run ṣe fún wa lóore tó ṣe fún wa lọ́lá ni bí. Fọ̀kọ́dí ọ́tọ́ iná ọ̀là ìbírọ̀ ìmọ̀lìkìtà bàwà lẹ́hìnkìmọ̀. Ọlọ́run náà wà dílé bàbá wa ọba tòní kágbéṣẹ́wù. Bàbá wa Ṣéèkì Ibrahim. Ọlọ́run láwọn ìdílé Ibrahima afún wọn ní tíra àfáà ni wọn. Wọ́n lè hekima. Afún wọn ní wisdom ọ̀jọ̀gbọ́n ni wọn. Wà á tó iná ọmọ lè bá lè àṣì máa. Ọlá ní àtẹ̀ná òmúlìkà náà. Afún wọn ní ọlá tó tóbi. Kéèyàn orí ipò mú láyé kìí ṣe nǹkan kékeré. Ọlọ́run yìí fọ̀rọ̀ kò ṣeré o. Irú ẹ̀yìn tọ́lọ́run ti fáfá gbà nínú ilé yìí láyè yìí kò yí sí kéyìn ó tó rí ipò mú. Wọ́n ti iná ọ̀lẹ́ka ní àti máa. Jẹ́sẹ̀ fún ìjọba láyè mí. A máa ń títí bí fi ìyàtọ̀ ni pé gbogbo ohun tí wọ́n ṣe láyè yìí ẹ̀sìn ni. Kò sáré ń bẹ̀. Múlíkà ni Asíman. Ló jẹ́ fún gbogbo ohun tọ́lọ̀ ń bà ṣe fún wa láyè yìí. Ẹ ní ráyọ̀ ọpẹ́ lẹ́ẹ̀rí. Ìyàtọ̀ ń bẹ́ni kéèyàn ọmọ dúpẹ́ àti kéèyàn ọmọ ayọ̀. Ọlọ́run sọ̀rọ̀ fún ànábì Sùlẹ̀mánà. Ìrọ̀rẹ́ ní jẹ́ Sùlẹ̀mánà Ọ̀yọ̀ ọpẹ́ lọ́dá. Ọwọ́ sọ̀rọ̀ fún Kárúnà. Ìrọ̀rẹ́ ní jẹ́ Kárúnà wá dúpẹ́ ayọ̀ lọ́yọ̀. Ọlọ́run nígbà mo sọ̀rọ̀ fún Sùlẹ̀mán. Wà ó sí Ali Sùlẹ̀mán àdùnnú dùn omi nàlì jíǹdì wà lè ṣí wà tẹ́rì fà oyún ìzàwọ́. Àtà ilà àtàwọn aláwọ̀ àdínà mú ní kọ́là àti àmúlẹ́kùn ìyá ayọ̀ àná mú lúni kùnú màtà kíná kùn láyà àti máa ń dàkú Sùlẹ̀mán. Ṣòro na fàtàbẹ́sàmà. Fàtàbẹ́sàmà báyìí kan mí dọ̀lẹ́ àwọn kọ́là rọ̀bì àwọn sí ní ẹni ẹ̀ṣìnkú ẹni mọ́tàkálẹ̀ tí ẹni àmúta ẹlẹ́yà. Kọ́là rọ̀bì àwọn sí ní ẹni ẹ̀ṣìnkú ẹni mọ́tàkálẹ̀ tí ẹni àmúta ẹlẹ́yà wà láwọn ẹlẹ́dẹ́ ìyàwó ni ẹ̀rọ lọ́sọ̀ lè hàn. Tọ́lá ọba tó ṣe fún ànábì Sùlẹ̀mán. Ọlọ́run ru ayé Ọlọ́run ní ru ayé gbé fún yàn. Ọlọ́run ru ayé gbé fún. Ṣíra lè Sùlẹ̀mán àdùnnú dùn omi ìnàlè jíǹdì wà lè ń. Ẹni tí ó fi ṣèjọba rẹ̀ Ọlọ́run kó fún. Ọlọ́run ní mọ̀rọ̀ èèyàn fún. Mọ̀rọ̀ àdìjànú fún. Mọ̀rọ̀ ẹyẹ fún. Ọ̀rọ̀ fún ànábì Sùlẹ̀mán. Wà tẹ́rì fà oyún ìzàwọ́nà. Gbogbo wọn mọ ní wọn máa ṣáàfù Sùlẹ̀mán ni. Àtà ìzà àtọ̀ aláwà di nàmlí. Ọlá yẹn ní wá ń lòbọ̀. Níwá ń lọ bí ṣe máa ń rìnrìn àjò rẹ̀ lọ́wọ́ lò títí ọwọ́ débi táwọn àbúrò èbè tí wọ́n sodo síbi táwọn kòkòrò kéékèèké tí wọ́n wà. Kọ́lọ̀ tí Nàmúlẹ́ tún yá ayé Nàmúlẹ́. Ọ̀kan ní àwọn àbúrò èbè ni lòun wá ń sọ fáwọn àyè ògbé mo pẹ̀ yín kòkòrò kéékèèké yìí. Udugu ló máa ṣe àkìnà kún. Ó yẹ wọlé yín o. Láyé tí máa ń nàkó Sùlẹ̀mán ọ̀dúnú ojú. Báwo láyé sí ọ̀rọ̀. Sùlẹ̀mán ní ń bọ̀ ni. Tó bá dé yọ́tẹ̀ yín mọ́lẹ̀ òun ò tẹ̀ ní máa pòun tẹ̀ kankan nínú ọ̀la tọ́lọ́run ṣe fún. Ànábì Sùlẹ̀mán wá gbọ́ òun ni. Fọ̀tàbẹ́sẹ̀mọ̀ jọ yín. Àrùkọ́ àìsàn mú mi ni. Àrùkọ́ àìsàn jọ yín wa tẹ́lẹ̀ pé ń gbọ́ ń tẹ́ yẹ ń sọ. Ọwọ́ agbọ́ ń tí kòkòrò àwúrẹ̀ dé wí ọwọ́ ronú sí pé ìwọ Ọlọ́run. Ọkẹ́ mi títí mo pàṣẹ nínú odò mo pàṣẹ lọ́dàn èèyàn ń sìn mí àdìjànú ń sìn mí mo tún wá dọ́dà àwọn ẹyẹ ń sìn mo tún wá débẹ̀ àwọn kòkòrò ní tún wá ń sọ báyìí èyí tó fi wá rí ní ọlá kan tẹ́lẹ̀ rí ọwọ́ awújù ọwọ́ adarí ọpẹ́ lọ bọ́ lọ́hún wá ń sọ yí pé. Wọ́n kọ́ lọ́rọ́ bí ọ̀sìn ni àní àṣìkò àní ìmọ̀tàkà lọ́tì àní àmúta àlàyé. Ọ̀sìn ni wọ́n ọlọ́run gbàmíláyè
bi se dupe ore ti olohun oba to se fun mi wa la walidaya o se fa won bi mi mejeji wa ni amala sole antarido ya ja ki olohun oba ko fun mi ni amala sole ya ise to de ati olohun oba to yonu si fun mi se o wa de kini ni ibe amati tabi ibe ga sole bi mo se le o kin lo lana to laye body ya bende ari kiyama mayo mi ko nsa fun awon eni ire ohun ronu kun ore olohun oba o dupe ore yi na lo olohun se fun karuna inu jo musa ni karuna wa olohun wa ke ikene po eyi to won fi wa dupe won anyo olohun ni karuna inna karuna kana min kabi musa baba go ale olohun ni karuna nu jo musa lo wa o si je ni to wa gberugbon ri in ta se fun lore olohun ko ma wa ta min al-kunuz ma inna mafatihu akofun pepe arawo ologun oba akofun karuna ni ko ma pati ola inna mafatihu latanu bil usbati lilkum wati ola re de awon tin gbese fowo re awon giripa ni won awon okunrin ni won kese yan lasan izi kala lahu kaumu la tafrah ore yi wa rubo loju awon ijo re wan se wa si n pe karuna mayo inna allaha la yuhibbul farihin olohun fera gbogbo en ti ma ya yo pora wa bi taki fi ma ataka allahu dara la akhirah ya fo re to lo se fo arkiama ni o fi wa fi wo run fi wa bo se seku wa la tansa nasibaka min ad-dunya e ko je ri pa re laye ma gbagbe re wo karuna wa hasinika ma hasana allahu ilayka e to ada fo ni se daada so olohun gege bo lo se daada se o wa la tabuki basada bilandi mase baje le rede olohun oba bi se wu ko ma inna allaha la yuhibbul mufsidin ara o fera en ti ban bale je wala inna ma utitu ala ilmin indi agba ti o soro ro geferi lo so gbogbo re un ko si kan lo mo ba nafse mana ti dare lo bolohun karuna daru e lo bolohun ma o ni kile nso inna ma utidu ala ilmin indi o fun mi lasan opolo mi lo ji mo ma bi an se se toro di ko bo ni imo mi lo ko jo fun mi ke se pe enikan lo so re un fun mi ah awalam ya lam anna allah qadir ala kam qabil min al-qurun e si ba so fun karuna oma ni abi oma pe mi olohun oba wa kan ti ko ojo ju ti e lo ti mo ti pa won re ninu awon ajo to ti si waju mani huwa ashadu min quwwata wa akdaru jama ashadu min quwwata won lagbara ju ti e lo wa akdaru jama wa ko nka jo ju ti e lo wala yusi alu anzunubi mulimu jimu awon e ma bi mi pa awon eyan butu gbeun mo ifi ja ti pe ẹni bá jẹ́ ni re ore tọ́lọ̀ ń bá se fún kò ní yọ ọpẹ́ ní ọ̀dà bí bàbá wa ṣe ń dúpẹ́ mo wà pẹ̀lú wọn ní nǹkan bíi ọjọ́ mélòó sẹ́yìn wọ́n wá ń sọ yí pé 25 years yìí àdúrà nìkan lọ́kàn wọn báwọn bá ti jáde síbi àwọn àfúà bá ti ṣàdúrà tí wọ́n bá ti ṣàdúrà tán gbogbo yòókù ó ti tán tó wá pẹ́ lómi ní patí ní ọmọ sí ya lọpọ lórin kan yọ mọjó kò ní darí ọ̀rọ̀ lọ bọ́lọ́hun má àwọn wo yí pé ìpìlẹ̀ ẹ̀sìn tí ń bẹ lára wọn àwọn àti pé gbogbo ohun tí ń bẹ ná ọkàn wọn nu gbáya wọn fún àyè yìí fún lu yìí tí wọ́n fẹ́ kọ́ lọ́wọ́ ṣe ẹnu tí bàbá máa ń tẹnu mọ́ láyé pé báwo làwọn ọmọ ìlú mi ó ṣe sọ̀kan àwọn màálù mi báwo ni ìfẹ́ ó ṣe dàgbà láàrin wọn àwọn màálù mi báwọn ò ṣe níjọ́ ọmọ ẹ̀yìn láwùjọ pé gbogbo bí wọ́n bá ti béèrè gíga láyé kọmọ lọ́dọ́ ọmọ wa ń bẹ̀ àtàwọn wọn tún gbàwẹ̀ lórí ẹ̀ tí a bá rí ọmọ ìlọrin kan àbọ̀mọ kwara kan tọ́lọ́ náà ronú wọn wàá dùn pé ah orin tọ́lọ́ ń ṣe fún wa báyìí
o gan be tolon fi royan ne muhammad sallallahu alaihi wasallam ngba tolon fe royan ne bi ton la kadiyakun rasulun men anfusikum azizun alai manin to herizun ale kun be mu'minina wala gan ne bi o da problem niri azizun alai manin to problem awon ali umare problem we te ba ali umma nabi ba ti wadada anabi ti wadada atatu wa vila na mama ndake ofe dake wa obonti wima oani kina na vatu mamari ogbe etisi lenu peki ni baba renso onwa mbo long long ta nabi nso kwe humati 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 ijo mio humati ijo mio humati atatu wa vila dake Allahu akbar onkalo biwa o salamu ni ala makola ya rabbi ummati ajiri umina nira ni kala naam naam ijomi iru quality ya walara baba biya basebe kilo kia wakuma mafu waranje foranje mkwa kofidi mwani mwako bukale eba mkwa wama mimofu woku iya nje awon eyan mi oni ti won je sawon le bi npa ni abo ma ti won binu ama fe nu ife nu yi ati pe ki gbogbo wo wa dada won se yi won lo ye ojo ba tun dele tu kapanu ko ka ti won fa baba tun ya owo ni lapo mi e lo ba ara panu gbogbo awon eyan mi ti ọdún dàbí pé wọ́n fẹ́ wà ń hòhò ẹ bá ń daṣọ àṣírígbò wọn bẹ́ẹ̀ bá rí ọmọ ìlú yìí tí ń lọ ìwọ̀n promotion ni àbí ìwọ̀n kankan ni gbogbo agbára tí wọ́n bá ní ni wọ́n lò fún yí pé ókè ẹni tí wọ́n bá mọ̀ tí ń bẹ́ẹ̀ ń wọ́n bá sọ̀rọ̀ ọmọ mi ni o bá náà lọ́wọ́ dede n ti n bẹ lara nabi muhammad azizu ni aleima anitun ẹlẹ́ẹ̀kejì quality anabi tọ́lọ̀ tún wá fún wa ni harisun harisun ni aleikun baba tún wá láìkí kí wọ́n máa tọ̀yàn lọ́nà bí ó ṣe soríire ọ̀ṣun fún yìí kún ọ̀tún gbà báyìí mo gbọ́ pé nǹkan báyìí ń bẹ mi báyìí ọ̀wá ni wọ́n tún máa sì yẹn lójú kòkòrò báwo ni ó sì ṣe rire èyí tó wá parí rẹ ni pé bílí mú mi ni bílí mú mi ni wọ́n wá lànà ànábì ni wọ́n fi ròyìn bẹ́ẹ̀ pé aláàánú àwa mú mi nílà ànábì jẹ́ aláàánú ò lè mọ bàbá àfi tọ́lọ̀ ń bá gbọ́ láyè tó ríbi súnmọ́ wọn ẹni yẹn rí yàtọ̀ fẹ́ni yẹn súnmọ́ ló fi ma bí àníyàn wọn ṣe rí sẹ́ni kọ̀ọ̀kan àti tí wọ́n fẹ́ kẹ́ni kọ̀ọ̀kan dà kódà bẹ́ẹ̀ mi bá tún wá hùwà fún wọn níwá ìmọ̀kan ìdí ọmọ ajá lẹ́nu wọn ni pé ẹ sábà ń bẹ lọ́run kọ́run wọn fọ̀nà mọ́ àdìkà omi báyìí náà ọ̀rọ̀ nẹ́gídà kúrò èyí tí wọ́n tún fi bínú ẹ máa bá ń bẹ lọ́run ni kọ́run wọn fọ̀nà mọ́ bọ́lọ́n bá fọ̀nà mọ́ tí ọ̀ wá ṣe títí wọn ní ọ̀ rí pé òun náà ti wọ́n ṣe dáadáa nísìnyí nínú wọn ò tún mọ wá dùn ìlímọ̀ mi ni nàrà òfò ń rọ yìí inú ilé yìí wá ní nǹkan kan tí mo fẹ́ kí gbogbo ọmọ ọlọ́run ó ṣàkíyèsí ẹ̀ wà láyé ilé yìí jẹ́ ìyàgbé gbogbo ẹni bá ṣe dáadáa sínú ilé yìí tó bá sì ṣe hídímọ́ tó ṣáàfù nu ilé yìí yóò rọrẹ ọmọ rẹ̀ náà tún rí yóò rí oore ọmọ rẹ̀ náà tún rí o bàbá wa lápásánpá nìsín gbogbo èyí tí wọn ṣe táwọn kan rò pé wọn gbọ wọn bú wọn bú wọn bú wọn bú wọn bú wọn sọlá ń bọ ọgbà dámásà níta wọn rò pé ìbóyè tí wọn lọ dọba náà wòye tọrọ tún yọ jáde nìsín yóò ṣe máa ṣe fún gbogbo ẹni bá ṣe bẹ́ẹ̀ nu nítorọ́ lọ ń lọ sọ pé wà máa yọ àzim. ṣááyìrọ̀ lọ ibà iná mi dágì wà ní kúlú. Mọ́gà nìkan ká ti rí ṣááyìrọ̀ láì pọ̀
opo ka kiri o gbogbo to ba ti je aye ami to ba ti je aye ase bo ba ti buku nkan to lo nbuku olohun o si ma buku wo na to ba ti pa nkan to lo n pa olohun o si ma pa wo na nam ojo aye awo ni ko ba nse 25 years ti olohun fe ka mu bi ojo aye nkan meji na olohun fe ka mu Al-Quran lo ji jama pe nkan meji na lo fe ka mu ba mi ro suratul furqan ki lo ran ba ima la mu'minin tabaraka tabaraka lazi alladhi nazzala al-furqana ala 'abdihi liyakuna lil 'alamin nazira tabaraka alladhi ja'ala bi samai buruja wajala bi sirajan wa qamaran munira wa walladhi ja'ala al-layla wan nahara kilfa liman arada an yadhakkara tabaraka tabaraka alladhi ja'ala bi samai buruja meme me olohun oba ti tobe me olohun ti mo ko kini alburuj mo ko awon arawo sinu sama wajebe me olohun ni wajala bi sirajan wa qamaran munira ala ni qamaran munira wa siraja mo fa tu basibe mo wa fi tin je imale mi olohun mo fi sibe wa huwa alladhi jala al-layla wa an-nahara khilfatan gbogbo mẹ́tẹ̀ẹ̀ta bí mẹ́ni tọ́lọ́n ti síwájú ni ìtì ń jẹ́ kọ̀sán àtòrò ọgbà sẹ́fúnra wọn nìyàn ìtì ọmọ fi ṣeniṣẹ́ tó bá ti di lálẹ́ ta ní rí mọ́lẹ̀ mọ́ ọlọ́run ó mú oòrùn wá ọ̀sùpá wá tó bá di ní alẹ́ lọ́sàn-án yóò mú oòrùn wá tó bá di lálẹ́ amúra ò wá fi ṣẹ̀ṣọ́ sánmà ọlọ́run nítorí kí ni nítorí pé wà wà lẹ́dí já lálẹ́ lọ́wọ́n náà mo se be kosan atoru ko le ma gbase funra won a roru a rosan won ma gbase funra won limani arada ya dakara wa wo yo sa toru ti baba wa ti lo ki won to le ka 25 years ojo are ni ke sare o koda ki won to lo odun kan bi ororun èyàn wá dé wọn wá débẹ̀ njọ tí bàbá yìí ti wá ń bẹ ní tí mo wá rí lára bàbá wa emi àtòní njọ bàbá ti ń bẹ ni wọn ti ń ga ọlọ́run kẹfìjọba yìí yọrí ẹ ni o bí wọn ọjọba ibi wọn bá pò adájọ dé kìí ṣe pò níwọn ọlọ́run àfìjọba yọrí ẹ wọn wá ń ga wọn wá kà látọdún kìíní ọdún kejì ọdún kẹta ọwọ́ di 25 years tó sì ló ń kà nínú alukur'an ló ń kà lọ́dọ̀ ọlọ́run ọlọ́run wá ní ọjọ́ ayé ni tóun ní kọ̀sán ọmọ àgbàṣẹ́ fòru kóru ọmọ àgbàṣẹ́ fòsàn torí kíni lima ni àròdà ayé àtàkàrà ọwọ́ àròdà ṣùgbọ́n torí nǹkan méjì ni bọ́ bá ti ń lọ ọjọ́ ayé rẹ nǹkan méjì tọ́lọ́run fẹ́ kó kíyèsí mẹ́nu an yi tazakar ni ma ni arada ya dakara arada shukura tabakuri ni ọlọ ni ronu mo se bẹ n tori ko le ronu awọ arada shukura ko le ronu bawo ni se n lo bọ ibo mo lo kan awọ arada shukura to ba ronu o le bọ pẹdu baba ibi ti baba lo de ibi to lapẹrẹ to da ni gbogbo ntọ́dẹ atọ́dẹ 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 lọ́lọ́run wá yọ nínú ìgbà wọn gbogbo ntọ́dẹ atọ́dẹ atọ́dẹ lọ́lọ́run nàró nínú ìgbà wọn tí n fi ń jẹ́ yìí wọn tí ń jápọ́nlé wọn gbogbo ntọ́ àti rírí tẹ́lẹ̀ ní dáadáa ọlọ́run gbèdé ọ̀kan náà lẹ́rẹ̀ ń yùtù yìí náà ọdún yìí sì ń kankere wọn bí mi gbà jòkó ń bẹ òun pé kí ni mo rí ń pọ̀ ọ̀dọ́ mu dáa ntọ́ ọba ti wá tọ́ ọba ti nínú alukur'an kò sí nǹkan wọn nu
ko shin to ba ti rinu alqurani itin be ni olorun ni inahu fiti atul amanu bi rabbi wazidina da inahu fiti atul amanu bi rabbi wazidina da ani kera won emirate awon odo yi nahu inahu fiti atul amanu bi rabbi wa gba owo ohun tu won da zagbogun to yin ati abe won we kode won ni kode te dodun tin bo na ni awon wa se be won wa empower awon eyan to ti je si pe inu keyan ma empower awon eyan sariti ninu kan tesin fowo si ni enu kan to tesun wa lodo Olorun ni sariti awon agbe danu pe ntan fe ma se niyan won empower awon ti won fun lowo won gbe borehole en ti o ma lo ro lota gbo awon ma school so en ti o lo oni machine gbogbo nkan won kojo eyi won fi han yi pe awon eleyi ni ibe ro Olorun oba ni won lo esin ni won lo pe ina hun fiti atun amanu bi rabbi wazidina huda wazidina huda wazidina huda arubari ni alekun mana ni ka toro fun won ko si nta wi mo Olorun oba to ti ko yin ma se nje Olorun oba to ti ko yin ma se to sa manayin to sa manayin te ma daru be ma daru won ma fejo yin sun baba ke ma wa fi ejo yin sun baba eyin wa nu eni tin se daada ni eyin wa nu eni tin se daada ni Olorun ni pada leyin o Olorun oba ni pada leyin yo si gbe yin ga yo si gbe yin ga bo ipo te de bo ipo te de yo ja panle fun lu yi ke ma ja panle fun lu lorin ja panle fun nu le yi ke ma ja panle fun nu le yi yo ja panle fun baba wa yo ja panle fun baba wa Olorun gbe yin de be ni po daada Olorun gbe amen ti wa ti ripo munu yin a to ti ripo munu yin ma gba lowe ele ma gba lowe a ti eri ola ma saba fun wa ele ma saba fun wa baba mi martaba baba mi martaba won ti Olorun fi dun won nu gbogbo won ti Olorun ba fi dun won nu ola ma fi kan ba won nu jembe o ola ma fi kan ba won nu jembe gbogbo awon eso wa gbogbo awon eso wa latodo siro ma wa latodo siro ma wa ka ri gbogbo ti n jesu baba e ka ri gbogbo ti n jesu baba Olorun ma fi kan ba won nu je Olorun ma fi kan ba onu je haja wa aisa haja wa aisa Olorun ma sa kara albarka Olorun ba kara albarka Olorun ma sa ba du ti haja aisa Olorun ma du ti haja aisa mo tin jo ma baba ko ati o fun tin jo wa baba lowo ta gbogbo awon ti won ja won ya wa gbogbo atin ja won ya wa odo baba wa odo baba